hammin sayanja duro ne olohun sore fe nikan ori opin daada dami lohun se iwo lo lohun to npin ni boyo gbagbe abi o saimo pe ohun na lo so pe wa rahmati wasi'at kulla shay ati pe ike mi gboro ju gbogbo nkan lo ojo nro oni ototane sojo na ti dane ni don tumo si wipe igba ati akoko eda o soto to kulluham min sayanjali